ojú tẹ́ fi ń wò wò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ mi ní gbogbo ògbò ní di ohun tí mo mú wá sí ojú ìwòran wa lọ́sàn-án yìí òun náà ni ẹyẹ mẹ́ta tolongo wáyé ẹ máa wò bá a ṣe máa ṣe tàbá ti ń kọ́ wọn á máa yọ ní kọ̀ọ̀kan ẹ jẹ́ ká máa bá mi ká lọ bá a bá ṣe ń ṣe ẹyẹ mẹ́ta tolongo wáyé ẹyẹ mẹ́ta tolongo wáyé ọ̀kan dúdú aró ọ̀kan rẹ̀rẹ̀ oṣù oṣooṣo fìrù balẹ̀ oṣooṣo fìrù balẹ̀ ó yá ẹnìkan ti yọ bẹ́ẹ̀ yẹn o kò fìrù balẹ̀ o ẹ jẹ́ ká tún máa wò ó ẹyẹ mẹ́ta tolongo wáyé ọ̀kan dúdú aró ọ̀kan rẹ̀rẹ̀ oṣù ṣoṣooṣo fìrù balẹ̀ ṣe rí pé yẹn òun ò fìrù balẹ̀ ó ti yọ ń bẹ̀ o ẹ tún jẹ́ ká máa bá bọ̀ o ẹyẹ mẹ́ta tolongo wáyé ẹyẹ mẹ́ta tolongo wáyé ọ̀kan dúdú aró ọ̀kan rẹ̀rẹ̀ oṣù ṣoṣooṣo fìrù balẹ̀ òun náà tún ti yọ o ṣe rí pé kò fìrù tiẹ̀ náà balẹ̀ ẹyẹ mẹ́ta tolongo wáyé ọ̀kan dúdú aró ọ̀kan rẹ̀rẹ̀ oṣù ṣoṣooṣo fìrù balẹ̀ ó yá yọ̀ ń bẹ̀ ó yá ẹyẹ mẹ́ta tolongo wáyé ọ̀kan dúdú aró ọ̀kan rẹ̀rẹ̀ oṣù ṣoṣooṣo fìrù balẹ̀ ó yá òun náà fìrù balẹ̀ ó ṣe ti rí bí a ṣe máa ṣe títí tí àwọn méjì yòókù náà fi máa yọ nìyẹn o ẹ jẹ́ ká mẹ́nu dúró torí àkókò nítorí ìdí èyí gbogbo bí tẹ́ ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade ẹ like ẹ comment ẹ follow ẹ share ṣe rí bẹ́ẹ̀ tí ń gbéṣẹ́ mi lárugẹ iṣẹ́ yà lọ viral ó dàbọ̀.